glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba je ti Olorun alaafia to wa pelu gbogbo eniyan to ngbo mun mi mo kede saye re loruko Jesu aye re afon aye re adide aye re adide bo o ma ri ogo enu aye o ni gbogbo lara won ni gbogbo lara won ni gbogbo omo e won ni gbogbo oko e won ni gbogbo yawo e ogo e ma dale aye o ni mu o ogo re ma dale o ta o ni mu o wa de se bi oba Jesu oluwa wa oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP Babasebioba lati ijo Seed of Christ Golden Church Land of Reality ti olujo wa ni Baremu Idobi Airport area ni ilu Ibadan. Olorun imole mo pe Oloni loruko Jesu Oluwa daba lohun amen jo imole re amen foruko la re hallelujah Jesu Oluwa wa amen mo ki gbogbo eyin olugbo mi pe aku ojumo mi loruko Jesu ti na ti Olorun to tan imole ojo oni o ma je ki ile ayo ko mo loruko Jesu wa ri anugba ati wa ni abala ala brojide e ka ro nbe o loruko Jesu oko re abale e ba nwo odo re ala akoko wo lo wa nbe Allah rose ni agbara o bawo lo se la ori orisin kan meta lo ko lu ni ojo ala le kan na be ni sir bawo lo se la o la koko o n ba ro ni junior secondary school to n ti jade ele keji n to dabi iwo lowo lo to omode mo n ko mi un o lo na tun je loju ala bi n do mi e get e sir o lele keta ri grandma o to ti ku loju aye awon ti jo padi labule o wa tan sibe o iranse olodun to n wo ga bi e ti ohun o ti o gba ohun le loju ala oni gbogbo bi ti ranse olorun yen lo lohun tele kaakiri koda kan fi di oja ranse olorun yen awon kan kan loja o lo tun gbe fohun sugbon ko so bo ohun o se mi to bi taji o bi taji be ni sir to o ma gbadura gidi gidi number 1 nigba te eyan rira e nile iwe to tun je junior 1 oni bi adura ekeji indomi to nje loju ala oni lo adura eketa grandma to ti ku oni lo adura in kan meteta onilo adura iko olodun to tun pa pade loju ala ko tun pari irin ajo re to fi taji nitori na onilo itoni in to ma se ni pe o wa lo taku si odo iranse olodun to je woli ti won le to si ona yen na to wa lagbara je ku so fun o bayi pe o dara ko lo ka iwe mimo ko ele sile number 1 o ma ka Psalm 19 nigba meta ko to sun wa de ka revelation chapter 4 nigba meta ko to sun ko se be la ojo kin ojo keti ti ojo keje o ri iran kedere to ma so fun o irin ajo ona abayo loruko Jesu ogun aye o le bori e amen ba nwo elomi eni olorun kan leleyi olorun ba ro ninu le nla kan ayi de wa dada olorun wa jade sita orige fun e to po gan olorun wa gbianju ati kai sun be mun wa ri mechanic okunrin kan mo so pe ran mi lowo ko ba n kadi en be oni bo obirin tere kan ku se yo niyan oni eso wo lo fe ka
seso to ogun ibi ati te abi ti ogbe deni ojo si o lo ogbodo kan kan be olowa so fun pe ai ba mo o to ba le ragi so kan ni 50,000 naira olo wa ni pe bo lowo ti ko le lo ba be kan tajisa o ba tajisa ye eleyi nilo adu eleyi powe si irin ajo aye re eso to po eyan le gbe laarin ola ko mo ro lalo eyan le gbe laarin ogo ko mo ro golo ojo mo iru adua ti amgba lowo lowo ewu to wa be ni yo to ba je to woju oluwa fomo ah o ma gbadura gidigidi ko de mo fugun alatako bu tori pe obirin yen ke ise niyan lasan lo wa je alatako ni bi te so ti po tu won de je o kai so ti ti o fi taji so ile ni lu adura iru eni be ko mo fi ara sinu adura loju ojumo oluwa beto mi fun mi ma je ogun alatako ni prayer point ye to ba de se be o ba tin gbo adura o ma gbo ti e mo wa gbadura gbogbo en to gbo mi era mi se gbogbo aye gba lowo e so fi se wahala kaakiri loruko Jesu o ya gba pada Jerusalem kekere sidon class Jerusalem kekere sidon class ibele mi olorun Tabira, Jerusalem, Salem, Salem, hey, hey, Jerusalem, hey, Egbani ogbo eniyan, ase ni mo ran jade, ti yere ba si, to ba le sami adura yi, o ti mo wi re o, gbogbo agbara to wu ko je, to ja ogo gba lowo e, loruko Jesu. Mo pe agbara lowo alaye o ya ko ba fun opada amen wa rogo elu amen Jesu oluwa wa amen na olana la bere program yi oluwa ni ki gbadura fun awon to ti so ogolo o fe gba fun opada mi o de mo boya igbagbo re papo mo igbagbo temi tori emi gbagbo ninu olorun pe ko si nti o le se ko si condition to wa ti olorun o le dasi bi won ba ti gbagbo ni emi gbagbo pe o le se to ti se tele so ti o ti aso o ma se ti e na awon kan ti sonu to gba fun so bo ni o se ni se ti e iwo ni ko gbagbo now ade ma gbadura fun abo lori ogo ti e na tori pe opolopo eniyan gbadu ogo e lowo lowo bo de se gbadu eyen ni awon ara bi target e satani ko nfe teyan ko logo alodale so tori na lo ti gbodo gba fun satani to de ma sora fun ese tori pe ese ni egan orile ede o ododo ni nbe orile ede oga ti aba ngbadura ni gbogbo igba ti ati ngbo ni uru awemo ti ya ko ba jawo kuro ninu ese inu olorun ko le eyo si wa ese ni egan orile ede o ododo ni pe orile ede onga e wa gbo mi mo gbadura loruko Jesu ogo ti e ogo temi aye o ni gba loruko Jesu amen o gbodo ri ogo e lo se mo mo ti la opolopo koja mo ma so ninu iriri mi die nipa nkan ti mo wi ki a to pari adura ti a gba lori awon omo ologo oju Joseph ri to po o te ba kan ka garaga te kan koja o le mo bi nkan yen se ni agbara to ba mi ka pada Genesis chapter 39 wa bere 7 8 ba mi ka kia kia kilewi o si se leyin kan yi ni aya oluwa re gbe ojule Joseph aya oluwa re gbe ojule Joseph yes o si wi pe ba mi se egboro o si wi pe ba mi se sele kan na be be ko e ka tuaju sugbon onko oko o si fun aya oluwa re pe kiesi oluwa mi ko mo ohun ti o wa lodo mi ni ile o si ti fi ohun gbogbo ti o ni le mi lowo ko si ani ti o poju mi lo ninu ile yi be ni ko so pa onko mo kuro ni owo mi oh yes bi ko se iwo nitori pe aya re ni iwo nse nje mi o ati se iru wa buburu yi ki emi ti o dase si olorun o si se bi o tin so fun Joseph lojojumo si olorun gbo o so fun Joseph ni ojojumo orisirisi system ojo to ma kun atike to yato ojo to ma lo lemo e te mo lemo ju pancake se mo ko won be aya kabiyesi ni ola be oniru ru aso be to le lo to ma mu okunrin lo je ma gbagbe o e ma gbagbe Joseph oni yawo o oni yawo be o eru ni o ninu leye
Now opportunity ni eleyi ba je fun gbogbo opportunity to ba wo bi opportunity to de lo bi ese o ma gbogbo lowo eyan ni boda boda gbogbo nkan ti won pe ni opportunity wa je se o ma gba ola lowo eyan ni eyan ma fi bojo waju je ni ese atogo e sore je so fun o je salaye fun o tori pe ola re ba mi leru iro go to be waju re ko fe de be yen o ma ni agbara ai mo yo gbon ti obere ma lo o lo guy now to ba pase pe ko lo sinu yara ko tin ti o se lo sinu yara nbe un ko tin ti o se o le pe ko ba nu ese un o le pe ko ma fora un leyin ko tin ti o le wu se de mo yi pe okunrin yi ohun ati e na ni won wa nle o de ase ati ran gbogbo awon tin be nu le o le ran won se jade one be one lobby iwo lobby iwo lobby ko wa ko won ati Joseph nikan ninu ile ibe ni wi pe bo se so fun lojo ojumo iwo be so fe peru le sa so fe ba ti eje se iwo na o fe mo jeun le oba bi so fe pe ni oba tin ba fejo re so oba o le ge ori e danu gbogbo awon ogbon won o ti fi mu Joseph ina na fi mu o kan bi nte na fi mu o to de sora re le o de di yepere loni o lati gbogbo e pada oju Joseph ri opolopo ohun to ni agbara bibe ni wi pe o fi kan yi lo ni ojojuma ohun ti iwo fowo wakati iwo ni won negotiate lati ri obere iwo ni won negotiate lati basoro iwo lo basoro lo won se but ti Joseph yato o pe kale ni officially pe wa joko wo mi dada ri mi se o like mi ni awon kan won yi lo ba Joseph so o de fe ba ogo eje ni o fe bojo waju eje Joseph wa joko oluwa eran to fi ran mi bo lo se fe se omo bere ni o mu le ri se ni se bi won lo se le ri fun mi o to pe inu eru ni won ti ma se bi oba ran mi lowo oluwa ran mi lowo saadu mi yi se adese bibeli lodi si ti obere wiwi e gba mi bo se ngbadua ni gbawe bo se ngbadua ni gba bi Joseph se ngbawe to ngbadua be le wa re njade si be lo mo bere like e si ah kari abadoka awon ti won dede ogo re loruko Jesus ko mo ni mu o awon buruku ni won de sile de Joseph won fa fi mu won fa fi pampe mu ogo e mole gbo mi dada onku onku ibo ni won so ogo ti enu si se ki se secretary lo gba ogo ti e opolopo eda eniyan o le sese ko je pe iyawo oga re ni o ro pe opportunity ni o le wu po to ba dan wo kai gbo mi dada ogo ojo waju re o fi sere o gbodo gbura lati gbadura to ba je po ti sonu ibi na lo ti gba pada lo ni adura la gba oro a de gbo ni ola mo ma yanana na e dada to ba di otola yi so fun o iriri mi nipa nkan wo ye tewo bayi mo gbadura bi oluwa ti nbe ti emi e wa me wa ji oluwa ti emi do o ya gbogbo re pada amen lo ja si ewi ewi ati wa lo ruko bi o ati poto ko ti mo ti pe re ti mo gbo yin be ni kini to oluwa se fun yin ah ewo ni ba ti ko ni boga fe je to ku ti mo fa ti te la ore bu se ri e ni ko to wa ba mi de ye o ba raja lowo bi o je pe bu se pe bi wa to raja to ri se mo le se se mo le wa ba o mo je se se mo wa sa yi fun wa ni bu ke bu fe ma bi lowo dadi o le lo fun o ndi lo fun mi ni 4 million naira 4 million ben radio ah iro jawo le nta eh ise mo lu mo se sadi okay malu ne okay okay loruko jesu ibukun ya ma po si jesu oluwa wa iwo le riko mami sare wa gba igbala re o ko to pe ehe emi ologo re oluwa gogo mi fun mi emi ologo re oluwa gogo mi fun mi awon kan ti dite won ti gogo mi fun mo wa awon kan ti dite won ti gogo mi fa ya won
emi ologo re oluwa gogo mi fun mi emi ologo re oluwa gogo mi fun mi emi ologo re oluwa gogo mi fun mi awon kan ti sote won ti gogo mi fun kan wa awon kan ti sote won ti gogo mi fa ya won emi ologo re oluwa gogo mi fun mi loruko jesu orun ma gogo re fo pare pariwo emi omo ologo re emi omo ologo re oluwa gba gogo mi fun mi nibi ti won taju gogo mi si oluwa saware sada dua oruko jesu oruko jesu emi mo aye aye emi omo ologo re o da gogo mi fun mi po o da gba fun mi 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 na wa gba gba fun mi na wa gba gba fun mi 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 na wa le gba le gba fun mi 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 ni orupo Jesu Kristo Oluwa o pariwo nibo ni won toju ogo mi si inu omi lo wa ni iri igi lo wa ni ibi kibi to wu ko wa inu koko awon agba ni ona Babasebioba o ya nlebe ko lo ba mi gba wa o ya sada du oruko Jesu oruko Jesu eni nbo aye aye nibo ni won toju ogo mi si inu omi lo ri igi ni inu koko awon agba ni o da lo ba mi sawade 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 oruko Jesu emi nbo aye aye alagara to pa ni baba mi ile iya mi ile oko mi oluwa sarapa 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 ye oruko Jesu Kristo Oluwa alagidi ogun to be nile re to be nile oko re to be nile ana re e to toju ogo re loruko Jesu ina sawari won to ba le sami dada mama o ti sami dada o gba mi ni bo ni bi ti won toju ogo re se inu koko awon agba e ti won toju ogo re se olorun baba sebiwa o ya ko sawari e to ba le sami meje e to lagbara pelu fosoke mama baba ku sisa mo ri pe ogo aye re fe jabo to ba le fosoke le meje mo pariwo olorun baba sebiwa olorun baba sebiwa olorun baba sebiwa o ti won toju sara re e to je ko rogolo o ko je o ya ko jabo iwo ogo mi pada wa le wa joba iwo ogo mi pada wa le wa joba ogo Owuro ko ma se da so mo mi lowo ogo san o ko ma se da sa le o iwo ogo mi pada wa le wa joba e gbo mi dada mi mo boye gbagbo emi so asotele bi woli taro si o loruko Jesu ogo re ma pada wale o wa fenu ara re so mo to po pe ase nbe lenu re to ba bere o ri gba igbagbo ni wa wa fi taraku o pariwo oluwa o da ogo mi pada fun mi o ya dua oruko Jesu oruko Jesu oruko Jesu emi ni mo oluwa Dá o gome para fumar.
Oluwa wa. Amen. Bomi. Omo kuri ko wa nu awe biribi ojo meje lowo lowo bayi. O n ba lowo lowo lowo. O ni o nla na pe girlfriend to ni nigba to wa school pe o lo gba ogo. O lo wa ni gboya lati lo ba. Nigba to n debe to n sala ifo lo pe iwo ogo yen ti pare pe o wa nu salodo. Pe o le ri gba mo lai lai. O so fun be. Kari abara on dia vanuga e pari was dara gbadua tambo gote mi enyo oru o e ba fun mi e lo bere e ba fun mi o ya dua o ko jesu o ko jesu o ko jesu e mi mo ya e ko o wa e ba fun mi jesu e ba fun mi o wa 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 Egba fun mi Jesu egba fun mi Jesu Oluwa wa o wa tewo yi Oluwa bo tewo mi egba le mi lowo kogo mi o jare o ye Oluwa o ko Jesu o ko Jesu o ko Jesu emi ni mo Oluwa bo tewo mi egba bo mi lowo egba le mi lowo egba le mi lowo egba le mi lowo egba le mi lowo egba bo mi fo egba bo mi fo egba bo mi fo Yes, Oluwa wa. Eje won fezu e share program we. Radu me galabo deni abatoria. En veru katobina jalo kapuria. Mo pada se. Owo je mu to da wo. Tologo re o le jade. Wo ru ko yi oru ko gba we. O ya gbogbo e pada. Oya gba. Ile ra se fun. Yes, Oluwa wa. Amen. Olorun Mustafa mi o la la baro asore emergency kile oni obodosu kile oni obodosu kile oni hey mo kede si aye re bi won ba gbagbo aye re adide amen adua gbedide la ngba lowo be ni o de lo lowo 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 awon eyan de ni testimony awon eyan de dide gbo mi dada iwo ni opo soka loruko Jesu o ma dide o ma ra dide o ma ra dide aya ra dide o ko ra dide wa je eyan wa je eyan pariwo pe ma je eyan ma je eyan ma dide ma ru dana ka foria batoria jaha bo ba gbagbo loruko Jesu o ma dide aye ra fo Jesu Oluwa wa loruko Oluwa o ma ri anugba aro ilagbara loru ipade agbara lati se bi oba o wa ni ilu Ibadan o de ma ni agbara a jo wa be ni e ma gbagbe pe ago mewa gerege lagbara loru la o pari e mo pe mi o ki fi akoko ti abada mi o ki fi sere ka jo wa nbe tori mo npada si ilu Eko fo program nla ni to n lo lowo lowo loruko Jesu aye re adide amen mo laye re adide amen ipade kana agbara se bi oba o wa labe okuta bakana o wa ni osogbo ni irole o de wa ni Port Harcourt e gbo mi dada gbogbo alagbara to ba le ri oni se ninu aye e loruko Oluwa mo so fun o pe iru agbara be loruko oku ma de ba won aye ra fo aye ra fo aye ra fo ipade adura to mo nsele ni amadia ni abule egba o ma sele bakana ni aro la 11:11 garubin aha mo pari ase gbogbo alagbara to logo re oni yo loruko Jesu orun ma bawi aye ra fo aye ra dide aye ra dide sori ojo Thursday yen oni agbara ayajo ojo yen oni agbara ojo yen gan la somedi apostoli so o ma je ojo to ni agbara prophetic ni pata pata o gbodo foju kan si apostoli to ba wa ni ilu Eko e mura fun program aleone ati ola tori pe mi woli o ma fi ara han loruko Jesu aye ra dide o se n gbo mi o wa ni bo lati pade fun isojina ma so fun o pipeline feed the lage ibe lati pade ta ti gbadura ni aboru ni iyana ipaja ni alimaso ibe lati pade ta ti gbadura ye e gbo mi dada gbogbo alagbara Tologo re oni jade loruko Jesu orun ma ba won wi oni ati ola o ma ni agbara a wa pari e ni ojo Friday mo gbagbe e be adura re mo gbagbe irinse re ta n gbadura si
tori pe ise yen o gbodo dide be ni ise ni jokun ise ni jobirin ise ni to ba sise ti ise yen o ba ti dide eri yen o ti dide ni ha alabajo ti jesu wi pe e ma bo lodo mi eyin te kan sise taye wa di eru wole olori gbogbo ise to nse ko pe bukata re lasoko je ko lo ko dide fun ran lowo re ninu adua dai loruko jesu aye ra fun o ma dara fun wari anuba mo ni wari anuba awon olori ebe o ma wa nbe mo mi akina anu o ma wa nbe omi je oju mi a jo se pade ni eni to ba ni ko mo je eyan ora doju ja ko won mo ma dara fun yesu oluwa wa send the message yesu ni number 080 820 8888 loruko jesu oro ra dayo to ba fe support the program yi abolo fi si olokan lati se on ko bi ran lowo fun ise iranse yi mura e o ma pe number ki o ma se si e ma gbagbe pe ikole oluwa o lo lowo lowo ta se pillar re njo si o lo mi o kan kede ni ama o po ba wa nbe to lo ba so fun pe okay won ora block kan nbe iwo ora ayo sit kan nbe to lo ba fi si olokan apo cement iwo na fe ra o fe contribute o fe support eja jo kole oluwa ile oluwa ni a o ko ke se le temi ke se le ti e ile oluwa ni sugbon e mo gbagbe pe ile baba wa ni awa na lati kede o la ni awa na la lo to lo ba fi si olokan lati se oko e ko number sile 3032 670285 Mustafa Solomon Moses do ma gbe jade ni Fort Bank loruko Jesu aye ra dede o ma dara fun o ere ase fun o gbo ra jade ra wora ta ra wora ta ra wora ta ra wora ta wa ni ere wa ni ere wa ni ere wa ni ere ejo lojo bi oni atete so wedding anniversary mo gbadura igbe yawo re aye re o ma dide ari anuba tori pa to fi di iwoye next year ah loruko Jesu okere o ti bale ere o ti se fun happy birthday and happy wedding anniversary. Eja kwani fun won. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Loruko Jesu aye ra dide. Oya pere gbagbo esimo ati ibere ani letter re to ko si eledumare orun ko ya ti mimo ko ko bi aye re lo ni ojo anu lo ni ojo anu lo ni ojo anu o ma ri anu gba Wednesday man ni agbara ojo anu ni medugadu basu adaya puria regewa materia mo so tele loruko je o ma ri anu gba ohun to wo wa ra anu gba e ma dara fun adura Jesu oluwa wa fi tara ti gbagbo so fun e to wa legbe pe emi gangan le ri kan Lọjọ́ ojúmọ́ lọ́jọ́ márùn-ún gbáko orí rẹ̀ ò ní gbàbọ̀ ní tètè máa